Ti Olorun ba ni Iwo Yusuf, you are a Muslim. Ma ni be ni Olorun Muslimi ni mi. Eri e ninu iwe to gbe dani. Ma wa so fun Olorun ba leki ola pe Olorun wo ninu Al-Qur'an. Eyin olugbagbo ododo. O sombe oni eyin onigbagbo ododo. E paya Olorun debi to ye ke paya re di. Fear Allah as it should be feared. E ko si gbudo ku. Aya fi ki e je musulumi. Emi ti mu wa fọlọrun mo ti pass. Tọlọrun ba ni olubomi o. You are a Christian. Nibo ni emi Olorun ti pe yin ni Christian tabi Jesu ninu Bibeli. Kosi. That is number, that is one kini ye, 1-0. Number two. No, no, e bere ni. Aha, baba wa so. E soro. Oh yeah, oh yeah. E wa komi ni ayaje. Wa lai lai. Mi tele ko yi laya de. Lai lai, lai lai. Mi mi awon te je temi mo pe mi je gba. Oh yeah, baba wa, ori kelo ese kelo. Won ni awon Christian ni bi ta ka jade yen. Won la kankan ni pe koseri tori ke baba wa fe meri wa pe emi o leri emi leri o tin ba ko ti bi kan bi tin ba meri wa ibinu Olorun ti o ni bere ko ma ba yin ti o ni eri e so pa mi o ya Quran chapter 3 verse 102 o leri mi alladhina amanu Quran chapter 3 taqullaha haqqa tuqatih wa la tamutunna ila wa antum muslimun. So emi ti ko ti chapter mo ko ti verse baba we fun aleri lati so fun bi pe ti n ba diwaju Olorun be ni be mi se defend ara mi ti ma diwaju Olorun to lo ba ni pe esin wo ni mo sin esin ko won ti ti dako Christianity Christian Christian but ti dako won ti bi wa lere Islam won bi emi lere nipa Muslim. Pe why are you a Muslim? Musine mo nje Muslim tori pe iwo Olorun o pe mi ni Muslim ni Quran chapter 3 verse 103. Ta ma bere bi pe ibi olubomi o nibo ni o wa ninu Bibeli temi Olorun ti pe o ni Christian tabi mi Jesu. Lati so pe nibi o ni Bibeli Olorun ti pe mi ni Christian tabi ni Bible. Yo mi Bibeli show me yan o yato si Quran show me wa ona ti ay Bibeli gba wa fun awa Christiani o yato si ona ti ti Quran gba wa fun yin Muslim show me wa bi awa se ba esin ti wa la nsin awon alaba abalaye be be si ti won ni won sin show me wa ha se ko so fun pe inu le mi. Okay. Okura wa nbe. Miss Tula wa nbe. Omo ti mo bi. Selimo ti wa nbe. Omo ti mo bi. Alaja ni. Okay, e ti gba. E ti gba. E ti gba. E joko. Won ti gba. Atakbir. Number 2. Tola ba ni o. Yusuf. O nse Islam. Nibo ni Islam wa ninu Al-Qur'an. Inna dina inda Allah al-Islam. Quran chapter 3 verse 19. Hey, Ablakim, what be? Tori pe eri po. Quran 3:19. Olorun ni esin kan so temi Olorun wo gba Islam ni. Olorun tun wa ni enikeni to ba se esin mi yato si Islam. That is Quran chapter 3 verse 35. Olorun da ko Islam. O di melo, o di meji. Olorun tun wa ni lemi. Akmaltu lakum dinakum wa atimamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dinan. Emi ti yege mo muslim wa ninu Al-Qur'an. Tọlọrun ba wa ni olubomi o nibo ni emi Olorun ti pe esin re ni Christianity tabi latenu Jesu. Quran Bible ohun ti emi pelu yin joba ni aye ni abi emi o le so wi pe enikan lo ko Quran so mi e dakun won tin down ejo please won tin down idan won
pan baba wa ile nitori Olorun eyin Christian awon muslimu dake e pan baba ile please give him the honor please baba e ma dawun ibere yin lo waju Olorun esin oni ti ataba tabawo afani alaji ni enikan lo ko eyin ni ke abi ayoba bible ati quran la ye ni so mi wa okay bi awa bi a bi emi se ba ni owa won obi temi ni mo sin okay e seun eni suru be se ba ninu quran yi o le nsin ohun ti quran yi so fun yin so mi wa ni en tele sugbon we mo so pe ma se da mi lejo ki mo ba de lejo eh le so pe esin yi lo mu magamila to pe eh so Olorun mo fe bere ni question kan lowo yin e ja pari e bere e se won ti dawon elekeji number 3 tolorun ba ni Yusuf iwe to lo Quran mo ni inji o le fin ame ninu iwe to gbe lowo nibi ti Quran ti pere ni Quran ah ma ni Olorun ba mi o opo ma koko so fun Olorun pe ya sin wale Quran le yakin wa nunazilu min alquran kodimelo odimeji fala yatadabbaruna alquran kodimelo odimeta la anzalna hadha alquran alquran alarabiya egbe ti to bi folom tolorun ba wa ni olubumi o fiyan mi bibeli ninu bibeli pe mo gbo to so pe ti Olorun ba ni gege bi Yusuf o se fi Quran han mi ninu Al-Quran fi han mi bibeli ninu bibeli ki ti on ninu bibeli wi pe sari Quran tawa muslimin gbe lowo Olorun bi mi lere pe nibo ni ohun ti da ko Quran ninu Quran mo ti wa mu jade okay okay ike tan ten try so fun mi ni wi pe ko bibeli yen ki se ani emi mo pe jaju pe Quran nikan ohun ni o mo lala bibeli ki se atojo na iyen ko mo so ni ti mo so ni Ablakim. Wow. Sheku ran wa nbi. Bon. Kini mo mu lowo yin? Quran. Ninu Quran. Olorun da ko Quran. Yasin wal Qur'an li akim. Ina aza al Qur'an. Al Qur'an li arabiya. So mo mu Quran jade ninu Quran. Ke o te ke yen. Eh. Itume na ni pe. Itume ni pe. Eh ni suru. Ke o te ke yen. Eh. Be se ke yen. Etume o na ni mo le mo gba itume to pe mi o mo kan mi o ko ni English lo wa nbi mo le mo gba baba wa bible baba wa mi baba wa baba wa bible le baba wa English bible le mo lowo English Quran le mi na mo lowo so ninu English Quran bible le eh Quran ninu English Quran Olorun ni by the Quran Olorun da ko Quran ninu Quran oni by the Quran se kin fi han mo gbo ninu Quran ni Olorun ni do they not consider Quran with care so the word Quran is mentioned in Quran now nti mo wa nso ni ti mo ba wa le fi han Olorun ba le ki ola wi pe Olorun mention Quran ninu Quran tolorun ba wa bi na le re pe nje le fi an wa e wo this is Al-Quran ewo ewo sir ewo by the Quran by the Quran full of wisdom so the word Quran is mentioned in Quran emi wa nbere na ni waju Olorun tolorun ba wa bi le re pe bi Yusuf se fi Quran an mi the word Quran in Al-Quran keyin na fi bibeli an wa in the bible bi e se ko Quran ti bi e ba je ko Quran yato si bi e ba ko bible
se gba be bi won se ko quran o yato si bi o se ko bible bi o se sesin ninu quran o yato si bi o se sesin ninu bible o yato si ra okay eyan ma ya mi na sin slam tri kini yen eri pe mi me ya no baba wa ejo mo fe be eni su me be ni ni ko se kalo yin o ye bere sa to pe e so fun minister yu pe quran pe esi muslimi ni olorun ma gba ni owo wa iro an soro question ti olorun ma bi wa lere se pe pelu eri ti awon eyan ti je ke to de eri ti awon eyan ti je ke to de ati ngba teyin na to de pelu eri te so wo pe esin muslimi lo lo ma gba beni ko ni gba ti kristeni beni awon idi yen ni mo wa nbi le eni se be ti be ni je ki mi na be eh sit down eh fun wa ni quotation kankan mo down so eh down e gbo se won fun ale ni quotation mo ni mo down question te mi nbi yin e je ki mi bi question te mi nbi yin won te ti mi mo bi beni ni pe e so wi pe esin muslimi ni oye lo ma gba beni leyin esi muslimi pe ko ni gba kankan mi beni kini bi pe awon christian won ni ka leyin bole won wo pe nte so e ma da won lohun ojari e ma so ro yin lo baba wa e ma da won lohun bo les e bo fe ke proof e fun mi pe ona ti eh fi mo wi pe islam ni olorun ma eh to ko e den wa salaye eh yin muslimi e ba n pe ti to be follow baba wa ti calm down fun mi pe ke n salaye mo wa fe ki gbogbo wa o ka so pe allah akbar ka si dake ko so ro follow to lon ba so won di muslimi o laye honestly speaking I know job share my reason e my reason ti mo fi ma pe ko soro fọlọrun awon kan wa nbi ni oju agbo baba wa ba ti n se wa si lowo olorun oba aleki ola si n tin yi okan won pada si islam kin to dan question yin mo se tan lati di muslimi dakun gori stage wa e ma wo mo setan lati gba fun islam mo ti setan say to embrace religion of islam please come up on stage I'm ready to sign for allah ma wa so reason fun yin I'm ready to become a Muslim. Please come over the stage. Emma Wu. I'm ready to accept Islam. Please move to this podium. It is no joke. Ejeba mi to agasibi. Congratulations, my brother. I'm ready to accept the religion of Allah. Please move to the stage. With what we have been saying, with what we have seen, I am ready to accept Islam. Ma ba lati wa se orire. Ma ba lati wa se orire. Ma ba lati wa se orire. Mo setan lati di muslimi. Whether you like it or not, o se orire do lorire leni. Please move to the stage. Please come over the stage. Eh ma wi pe bi eni ti se muslimi to ba di awon ti won gori state la fe di muslimi inu won gbodo baje be ni abi be ko e ma wi pe shetan be yan ba n bo kuro lowo esu inu esu gbodo baje be ni abi be ko ninu awon ti won jo joko lataro n dide pe a shetan lati di muslimi awon te ri to gori stage why e ma pa nu olodun lo le won ba be ni abi be ko we are here for their salvation
And let me tell you the reality. Awon kan si wa leyin agbo. Ti oju nti. Eni ti oju ba nti lati di Muslimi. Please, you can come off stage, behind the stage. Come out bombi. But te ba believe wi pe e si fe darapo mo wa nbi. So that when you ba tin ba fun won ni kale mo ti shahada tan. Awon kan tun ma de, awon kan tun ma de, awon kan tun ma de. Ah, ni time. She eni kan tun ti kun wa ni. Awon meje ti kun wa making 79. Allahu Akbar. Four at the back now, making 81. Emma worry, Emma about stage you buying. It's a very big stage. Oh yeah, she think we can't. I think we have 85 now. So far, Akure is leading with 87. Boya ife de ma break gbogbo record wa lati joy ati mo to ba ri be awon ara kure eni binu ni o eyin le break ti mo da keke o mo da keke lo break ti lesha akure break ti mo da keke boya ife na ma break ta kure bayi e fun animal cheers. Oh yeah. Oh yeah, to be aga. Oh yeah, be aga fun wa. E fun alaga. Oh yeah, e to lo. E fun alaga. Oh yeah, be aga lo sibe yen. Brother, e ma bo. E ma bo. E ma bo. Oh yeah, to aga lo sibe yen kan joko. Oh yeah, joko. Much yes. Ta ba ti wa to ti o ba ti wa gba yan mo. Aha, oh yeah, e ma lo. Oh yeah, ma joko. Sit down. Sit down. Eh, you Muslim, you better to be for long. Any other again until tell about our field. I'm at Osisale. Ah, yes, you are. Can somebody count for me again? I want to learn your stage. Melo. Space, you are. Oh, yeah. Oh, yeah, my wife. Let me learn. Ash, adu. Ash, adu. Han. La ilaha. La ilaha. Ila. Ila. Allah. Allah. Wa. Wa. Ashadu. Ashadu. Anna. Anna. Muhammadan. Muhammadan. Habuduhu. Habuduhu. Wa rasuluhu. Wa rasuluhu. I bear witness. I bear witness. That. That. There is no God. There is no God. Worthy of worship. Worthy of worship. Other than Allah. Other than Allah. I testify. That. Muhammad. Is the messenger. Of God. Mo jeri wipe. Kosi eni kankan. Ti a le ma josifun. Ayafi Allah. Mo de tu jeri wipe. Anabi Muhammad. Ojise Olorun ni. Erusin Olorun ni. Atakbir. Allahu Akbar. Congratulations. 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 O wa ku oruko abi? O ku oruko bayi. Bawo la ti ma se oruko yen o? Awa fast. Awon wo lo ni wireless lowo? Ejo e dide, e ma dide. My name is Adetogun Oluwatoyin. I've changed my name to Sunaya Tunelemo. So like call. Oh yeah, e dide ke so. E fun won ni microphone. E dide. My name is Ive Jilovlin. I changed my name to Miriam. And you can daruko yin ke de so new Islamic name. My name is Mosurat. My name is Esther. Ele so Yoruba na o den da ko ni Oyinbo. E so Yoruba ki loruko yin tele, ki loruko yin? Esther. Ki le fe ma je nsin? Rukayat. Oh yeah sister. Ki loruko tele? My name is Ayomide. I changed my name to Salimat. Allahu Akbar. My name is Oluwa Pelumi. I changed my name to Azizat. Azizat. Oh yeah. My name is Opayemi. I changed my name to Abibat. Abibat. My name is Jumin. I changed my name to Balikis.
Balikis. Oruko mi ni fun mi layo Adesiyan. Mo yi oruko mi si Aishat. Allahu Akbar. E foruko je mama wa Alaji. Ki lo oruko sister? My name is Jumoke. I change my name is Amina. Aminat. Ki lo oruko? Esther. Good. Deborah. Deborah. Ki la fa ma je nsin? Miriam. Mariam. Oya. Rachel. Rachel. Nsin kan? Mistura. Maxtura, Allahu Akbar. My name is Oluwaseun Ojo. Oluwaseun Ojo. I change my name to Rafiat. Rafiat, great. Adewi Omolabake. Omolabake. Ki loruko te fe ma je nsin? Fadila. Fadilat, Allahu Akbar. My name is Oyinlo Erubika. I change my name to Aishat. Aishat. Oruko mi ni Sunday Rebecca. Mo change oruko mi si Saidat. My name is Titilayo. I have changed my name to Aisha. Aisha. Oruko mi ni Mary. Mo change oruko mi si Miriam. Mariam. Oruko mi ni Kainde. But nsin mo fe ma je Ajara. Ehn, eyin gba. But nsin mo fe ma je Ajara. Oruko mi ni Funke. But mo change oruko mi si Sofiat. Sofiat. E fe ma je Sofiat. My name is Ajoke Ayola. Mo fe change oruko mi si Aishat. Allahu Akbar, good. My name is Ifeoluwa. I change my name to Adija. Fasha Itosi. Mo change oruko mi si Miriam. Mariam. Oya. My name is Omumi, but mo ti change oruko mi si Rokibat. Rokibat. Hey, sister. Oruko mi ni Bola. Mo fe ma je Aishat. Aisha. Good. Oruko mi ni Oyindamola. Mo fe ma je Zainab. Zainab. Wow. Oruko mi ni Adiola. Mo fe ma je Rafiat. Rafiat. My name is Akinbam Grace. To change my name to Azizat. Azizat. My name is Sunday Omawumi. I want to change my name to Aminat. My name is David Tina. I want to change my name is Rukayat. Oruko mi ni Motunrayo. Mo change oruko mi si Alimot. Oruko mi ni Azam Bolaji. Mo change oruko mi si Kausara. Oruko mi ni Fawole Ayomide. Mo change oruko mi si Alimo. Oruko mi ni Eniola. Mo change oruko mi si Muibat. Oruko mi ni Omawumi. Mo change oruko mi si Nafisat. Àwọn ọkùnrin tí ó bá wà ń bẹ̀ kí wọ́n wá gba ibi. Àwọn ọkùnrin tó bá wà ń bẹ̀ ẹ jẹ́ kí wọ́n gba ibi. Ṣé a tún rí ẹlòmíì tó ti fẹ́ gba Islam yàtọ̀ sí fàfi yẹn? Ẹ̀yin tẹ́ ń fún wọn ní hijab, ṣé ẹ ti ṣe tán? Àìtètè mana ló mú ní dàmú o. Lọ́jọ́ tí mo máa la àlógún ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànú jẹ́ ti lọ. Àìtètè mana ló mú ni dàmú o. Lọ́jọ́ tí mo máa la àlógún ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànú jẹ́ ti lọ. Àìtètè mana ló mú ni dàmú o. Lọ́jọ́ tí mo máa la àlógún ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànú jẹ́ ti lọ. Àìtètè mana ló mú ni dàmú o. Lọ́jọ́ tí mo máa la àlógún ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànú jẹ́ ti lọ. Àìtètè mana ló mú ni dàmú o. Lọ́jọ́ tí mo máa la àlógún ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànú jẹ́ ti lọ. Àìtètè mana ló mú ni dàmú o. Lọ́jọ́ tí mo máa la àlógún ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànú jẹ́ ti lọ. Àìtètè mana ló mú ni dàmú o.
lojo ti mo ma la logun aye mi se kete ti mo mo si la mo ni banu je ti la aitete mana lo mo ni damu o lojo ti mo ma la logun aye mi se kete ti mo mo si la mo ni banu je ti la.